Hi everybody, welcome back again to my channel. If this is your first time of you passing through my channel, I'm saying welcome to you. And for my returning subscribers, I'm saying thank you so much for the support so far. I really appreciate you guys. So today's video, I don't know how I'm gonna do it, but I'm just gonna try and make you understand what I'm gonna say. So today's video is about me doing a makeup, speaking Yoruba, because I'm a Yoruba girl and Yoruba is my language, or is my native language. So I'm gonna start and I'm gonna bring it down as simple as possible, or I'm gonna make you understand it properly, or you can just follow me and then you say I'm gonna do it, or I'm gonna speak Yoruba to explain some things. I just hope God help me. I just hope I'm gonna do it right, but I'm just gonna start now and I hope you all enjoy at the end of the video. So let's get started. Nǹkan tí màá kọ́kọ́ ṣe ní alákọ̀ọ́kọ́ ni pé mo máa lo MAC Prep and Prime yìí. Ó dàbí omi ni, but nítorí pé ojú mi máa ń ṣe òróró, eléyìí mo máa fin sí ara mi lójú àti brush tí màá lò. Orúkọ brush yìí ni Real Technique. So ó pè ní expert brush, but èmi máa lò as foundation brush. God help me. So mo máa mú eléyìí nísìnyí, mo máa fin síra mi lójú. So ẹ máa wò lọ bí mo ṣe ń ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Mo dẹ̀ máa fin sínú brush tí mo fẹ́ lò yìí náà. Òun ni. Kọ́kọ́ ṣe ni pé ó yẹ kí n kọ́kọ́ ṣe kí là ń pè eyebrow, Jesus. Ó yẹ kí n kọ́kọ́ ṣe irun ojú mi, but mo ò tí fẹ́ ṣe. Mo fẹ́ kọ́kọ́ ṣe àwọn ojú mi náà kí n tó ṣe. Mo kọ́kọ́ fẹ́ ṣe ojú mi náà kí n tó ṣe wá ṣe irun ojú mi, because ojú mi máa, nítorí ojú mi máa, ó máa wà, ó máa ń ṣòróró. So mo máa kọ́kọ́ ṣe eléyìí náà kí n tó wá ṣe eyebrow, so that a lè lẹ̀. Ó máa lè wà mattified, so ó máa lè lẹ̀. Kò ní ṣe òróró níbi ojú mi. Ojú tá máa ṣe tí òòrùn bá ń ràn, so ojú wa máa ṣáná, ó máa kọ So nǹkan tá máa kọ́kọ́ lò nísìn, because mo ti kọ́kọ́ lò kíní primer yẹn. So nǹkan tá máa wá lò òun ni eléyìí. Mi mọ̀ bóyá ẹ lè rí. Òun ni eléyìí. So eléyìí ni mo máa lò nísìn tí máa fi pa ojú mi, so that ojú yẹn á lè máa kọ nínú òòrùn. Àwọn ibi tí mo fẹ́ kó ṣáná ni máa lò sí. Mi mọ̀ bóyá mo máa kọ́kọ́ lò sísàlẹ̀ ni àbí máa kọ́kọ́ lò sókè, but mo ṣáà ń lò sísàlẹ̀. Ẹ̀yin náà dẹ̀ ti lè pó tí ń ṣáná díẹ̀díẹ̀. Máa ṣe next nísìn, mo máa lo concealer, kíní kan báyìí tí wọ́n máa fi ń bo àwọn tótótó tó bá wà lójú wa yẹn. Òun ni mo fẹ́ ṣe nísìn. So òun ni mo máa kọ́kọ́ lò sísàlẹ̀ náà kí n tó ṣe wá lo foundation. So kíní yẹn lélẹ́yìí ti Revolution ni mo máa lò. Ó dúdú díẹ̀. Ó ní máa kọ́kọ́, ó ní máa ṣáà lò sísàlẹ̀ náà kí n tó ṣe wá gbé normal foundation lé lórí, normal akunjú lé lórí. So òun ni. So ṣé ti rí pé ó bo àwọn spot yẹn díẹ̀díẹ̀. Ó bò. So nísìn mo ṣe máa wá lo foundation yìí ti MAC ni. So orúkọ nọ́mbà eléyìí ni NC45. Wọ́n dẹ̀ sọ pé Studio Fix. Mi mọ̀ bí mo fẹ́ sọ Studio Fix ní Yoruba, but eléyìí ó máa ń jẹ́ kí ojú kí ojú lẹ̀. Ẹ jẹ́ sọ bẹ́ẹ̀, makes the skin smooth. Mi fẹ́ sọ òyìnbó rárá, Yorùbá ni mo fẹ́ sọ, because ọmọ Yorùbá ni mí. Torí pé fídíò yìí ti Yorùbá. Nísìn máa wá lo brush tí mo kọ́kọ́ lò lálákọ̀ọ́kọ́ yẹn, máa wá fi blend, máa fi lọ gbogbo ẹ̀ sínú ẹ̀.
tí ẹ bá lọ dáadáa sínú ẹ̀ kò ní dọ́gba. So ẹ gbọ́dọ̀ make sure pé ẹ ṣe gbogbo ẹ̀ máa wọnú powder tí mo fẹ́ lò. Orúkọ ẹ̀ dẹ̀ ni Sasha butter cup, butter àti kíní tá máa fi mú mi, orúkọ ẹ̀ nìyẹn. Àmọ́ tí mo máa lò nísìnyí ó ní ti ọlọ́gẹ̀dẹ̀, banana shade. Oh my god, this is funny. Anyway, nǹkan tí mo máa lò nìyẹn tí mo máa fi set ibi àwọn irun ojú mi yẹn so that kò ní ṣòróró. Mo máa mú pencil, mo máa fi ya ibi bíbá yìí ojú mi so that a lè dọ́gba, a lè dúró dáadáa. So ẹ máa wò mí bí mo ṣe. Pencil tí mo fẹ́ lò òun ní Rimmel London. Mo dẹ̀ mú shade tó jẹ́ black brown. So òun lélẹ̀. Ṣé rántí pé mi ò tí ì lo powder, so mo sì fi gbogbo ẹ̀ sílẹ̀ kí n kọ́kọ́ ṣe ojú mi ná. So màá wá mú nísìn, màá wá farabalẹ̀. Ẹ máa farabalẹ̀ tẹ́ bá fẹ́ kí irun ojú yẹn kó gba ọ̀nà Ìbàdàn. Tó bá yẹ pé ọ̀nà Ìjẹ̀bú lẹ fẹ́ kó gbà, ẹ máa set ẹ̀ dáadáa tó máa fi dúró. Ẹ rí pé mi ò really tẹ́wọ́ mọ́, ní tẹ́wọ́ mọ́ jù so that kò ní dúdú jù sínú ẹ̀. So màá tún ṣe léyìí nísìn. Tí máa ṣe nísìn ni pé àwọn tẹ́ bá fẹ́ tá bá fẹ́ ṣe ìṣe àwọn àǹtí wa, a máa fi sílẹ̀ báyìí, a máa jáde. Àmọ́ a fẹ́ ká ṣe níṣe àwa sisi. Àwa sisi yẹn mean pé àwa tiwantiwa báyìí. So nǹkan tí máa ṣe next nísìn ni pé màá wá mú nǹkan tá à ń pè ní concealer. Màá fi clean màá fi nu àwọn ibì kan tó yẹ pé ó máa jẹ́ kó da. Concealer tí mo máa lò òun ni eléyìí. Wọ́n ń pè ní LA Girl Pro concealer. So orúkọ eléyìí tí máa lò ní Cool Tan. Àmọ́ máa fi gbogbo ẹ̀ lẹ́sì bí ọwọ́ ìsàlẹ̀ kẹ́ lọ wo gbogbo àwọn nǹkan tí mo lò tí mo fi ṣe ojú lóge. Ẹ pé ìkan yàtọ̀ sí kan. Bí mo ṣe sọ tẹ́lẹ̀, wọn kì í ṣe ìbejì ọmọ ìyá kan náà kọ́ ni wọ́n. So kó máa try láti ṣe díẹ̀ sí bóyá ó máa work. Base color tí mo máa lò ó máa súnmọ́ color ara mi. So ìyẹn ni máa lò nínú kíní palette yìí. Ìkan nínú méjèèjì yìí ni mo máa lò sísàlẹ̀. But mo máa lò eléyìí sísàlẹ̀ nítorí pé ó jọmọ́ color ara mi. So nǹkan tí mo máa ṣe nísìn nìyẹn. Brush eléyìí. Tẹ́ bá fẹ́ kó hàn jù, ẹ kàn máa rárá lò ní díẹ̀ ni. Bọ́n nítorí pé mi fẹ́ kó hàn díẹ̀, ó ní mo ṣe ń fi lé lórí. Nísìn tá ti lo ìyẹn sísàlẹ̀, mo máa wá gbé color mi lé lórí. Bọ̀ kí n tó gbé color mi lé lórí yẹn, mo máa lo pencil yìí. Máa lo pencil yìí tí wọ́n pè ní mílìkì torí pé ó funfun. Wọ́n pè ní jumbo ojú pencil. So mílìkì ni orúkọ ẹ̀. So mo máa lò nísìn. Òun ní bó ṣe rí ni. So mo kàn máa rárá ṣe sí ọwọ́ ìsàlẹ̀. Nísìn tí mo ti lò kíní mílìkì yẹn sójú, máa wá lo eléyìí sí ìsàlẹ̀. Sí àwọn ibi tí mo fi kíní mílìkì yẹn sí. So mo máa lo shade gold yìí sí orí ẹ̀. Nísìn mo máa wá lo another color lé lórí tí ó máa fi jẹ́ kó jẹ́ ọ̀nà méjì. So mo máa lo color yìí sí. Color yìí ni mo máa lò lé lórí again nísìn.
tí mo máa lò nísìnyí ni nǹkan tá à ń pè ní mascara ojú, kíní dúdú kan báyìí. Àwọn ẹlòmíì máa ń lo blue, àwọn ẹlòmíì máa ń lo oríṣiríṣi color, àmọ́ color eléyìí òun ni mo fẹ́ lò. Nǹkan tí mo máa lò nísìnyí ni irun ojú mi, àmọ́ mi lè ṣe bí mo ṣe ń sọ̀rọ̀, mo máa ṣe lẹ́yìn àwòrán tí mo gbìyànjú láti fẹ́ ṣe eyelashes yẹn lẹ́yìn nǹkan tí mo ń lo àmọ́ kò ṣiṣẹ́. So nísìn tí kò fẹ́ jẹ́ kí n lẹ irun ojú, so mo máa continue, mo máa tẹ̀síwájú láti lo àwọn nǹkan tó kù. So tí mo máa lò sí abẹ́ ojú mi láti jẹ́ kó jáde dáadáa òun ni eléyìí. So òun ló ń jẹ́ LA Girl Pro tí mo kọ́kọ́ máa lò sí abẹ́ ojú mi nísìn. Ṣé mọ̀ pé mo sọ fún yín tẹ́lẹ̀ pé mo ò tíì lo powder, foundation nìkan ni mo lò. So nísìn màá lo eléyìí sísàlẹ̀. Powder tí mo kọ́kọ́ sọ fún yín lálákọ̀ọ́kọ́ yẹn, kíní tí wọ́n ń pè ní Sacha Butter Cup. So Sacha Butter Cup ní ti ọ̀gẹ̀dẹ̀, which is banana shade, òun ni mo máa lò sí àwọn ibi abẹ́ ojú mi àti ibi orí tí mo ṣe. Mi fẹ́ jẹ́ kó bake, so mi fẹ́ kó jiná jù, so máa wá lo contour brush, òun ni mo máa fi gbọn. Màá wá lo powder mi lé gbogbo foundation àti gbogbo nǹkan tí mo ti kùn látẹ̀ nǹkan. Nǹkan tó kù tí mo máa ṣe ní ètè mi, so nǹkan tí mo fẹ́ lò ní nǹkan tó ń pè ní lip gloss. Ṣeré lélẹ́yìn, so nǹkan tí mo máa kùn sí ètè mi ń sìn ni. Mo ti lo kíní amẹ́nu ṣòróró, so nǹkan tí mo máa lò next ni mo máa lo highlighter. So highlighter tí máa lò, mo máa lo eléyìí àbí eléyìí, ìkànnù méjèèjì ni mo máa lò, but ó yẹ kí eléyìí ni mo máa lò tí mo máa fi ṣe kíní tọ́nàtọ́nà tó máa wà lẹ́gbẹ̀ẹ́ ojú. So nǹkan tí mo fẹ́ ṣe nísìn nìyẹn. Ṣé ẹ ti rí bó ṣe ń kọ bí mọ̀nàmọ́ná? Wọ́n kíní tí àwọn àǹtí wa máa ń lò ní ìgbà yẹn tó máa ń kùn sórí bíbá ìbéyà, ẹlòmíì lè kùn bí pink, ẹlòmíì lè kùn bí red, àmọ́ èmi ò kùn yẹn. Nǹkan tí mo máa kùn ni wọ́n ń pè ní Life is a Peach. Pink tí kò tàn púpọ̀, ó dàbí peach pink tí kò tàn púpọ̀. So ìyẹn ló máa jẹ́ kó dàbí ìgbà tó yẹ pé ẹ̀kẹ́ wa náà ṣì ni, àmọ́ a ní nǹkan kínkínní kan níbẹ̀. So ìyẹn ni mo máa lò pẹ̀lú kíní brush yìí, akunjú yìí. Ẹ ṣé púpọ̀ tẹ́ farabalẹ̀ tẹ́ wo nǹkan tí mo fẹ́ ṣe, and mo lérò wípé ẹ gbádùn fídíò tèní, àwòrán tèní, adúpẹ́. Ẹ ṣé púpọ̀. Ẹ má gbàgbé láti subscribe, ẹ dẹ̀ má gbàgbé láti ṣọwọ́ sókè báyìí, then ẹ má gbàgbé láti fi ọ̀rọ̀ kan àbí kejì sílẹ̀ sí ọwọ́ ìsàlẹ̀. So ẹ ṣé púpọ̀ tí ẹ bá wa wo fídíò tèmi. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ gbádùn ẹ bá wa pín fún àwọn ọ̀rẹ́ yín pé kí àwọn náà káwọn náà kọ́ wò. Not until you speak English, Yoruba deep, you won't really understand that. It's very hard for all these presenters that present in Yoruba. I hear you. Hey, it's not easy. Àmọ́ ẹ jẹ́ ká máa tẹ̀síwájú láti máa ranra wa lọ́wọ́. Ẹ jẹ́ ẹ ràn mí lọ́wọ́ láti subscribe àti
kéde wo ètò tèmi mo dúpẹ́ púpọ̀ a tún máa pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ẹ ṣé.